Era Nigeria kete ke fo era oloyibo sai ndabo emara bale kinje agbo alaji pastor oluwo prince benga fun otan ke salaye un ko ri libe yi o na lodo re a o ka ri nte jare oba lola oku egbagbe ile Wọ́n lu Amẹ́ríkà ń wúre London. Belgium lọ̀rọ̀ tèmi gbà Germany lèmi ń lọ làwọn èèyàn ń wí ká o. Ìjọba Nàìjíríà ò nínú tí wọ́n rò pé gbogbo agbárí táwọn ọmọ wa ń gbèrò kí òkun yìí. Ilẹ̀ bàbá wa ló yẹ wọn ó ti lò ó. Èmi kúkú sọ ń jò níyìn ẹlẹ́mọ yín mú. Mo ní invitation to the new slave trade owó ẹrú ńláńlá àti ìgbàlódé ní jẹ́ visa lottery. Ẹni tí ò bá lọpọlọ tó pé tàbí kó jẹ́ professional lórí nǹkan kan èbó lè fún oní visa kó rí jẹ. Wọ́n fún ọ tán wọ́n ní okú ọmọ àtìyàwó rẹ wá ẹ̀ sì gbọ́dọ̀ jáde nílùú kẹlu ọdún kan àbóṣù mẹ́fà níta o. O sì lóòótì ìdẹ́rú. Àbílẹ̀ bàbá rẹ ló ń sìn bá ń tayàtọ̀ mọ́. Bẹ́ẹ̀ lẹ̀ a sì ń rò wípé easy láti gbókè òkun ọ̀hún tó. Irọ́ burúkú ni èéfín iná lásán là ń rí ojú ò tó lókòso. Para London bá dé sí Alọ́run ní Naija gbogbo wa là á lanú lẹ̀. Wọ́n dé wọ́n fún wọn ní 2000 olókéré. O tètè rí gba visa lẹ́mbàsì kó lọ owó ti dẹrùn fún ọ tó. A wòye tó fáwọn èèyàn rẹ níjọ ọba yọjú sí hàn. London lẹ́mu kí oje. Ìlú tẹni tó lọ́kọ ti jẹ́ 2.5%. 97.5% yòókù single parent ni ọmọ ni wọn pajọ bí èkúté. Bẹ́ẹ̀ ni bàbá wọn ń kọ́ wọn ló ti sá lọ. Ìwọ obìnrin Naija ti ń ṣakọ. Bọ́kọ mi bá ṣe òsì máa fi sílẹ̀ ni. Bóyá ni tí ò lọ́kọ̀ ń gbáyé èsì o. Ádámọ̀. Ó ń gbáyé. Lọ́wọ́ wọn London kí wọ́n bá ṣòwò tọ́ ilé ayé rẹ. Ó rẹ̀ gbẹ́ rẹ̀ ń bẹ̀ tí mi yóò kó gbogbo trinkets tó níláyé sọ́rùn sọ́wọ́ àtẹsẹ̀ tí ó mọ yí títì kiri. Bí wọ́n pé kí ló dé wọn ó ṣàlàyé fún wọn pé frustration disappointment àtàìládé orí náà ló dorí ẹ̀rú nígbà tíjú àjùmọ̀jó tó dijó òun nìkan ṣoṣo. Bó o sì rò pé ọkùnrin míì tó lóun wọn fi ìwọ lóyún náà. Mo fún yín lọ́dún méjì yọ rẹ lómi yọ lọ. Èmi rọkùnrin tí ò níṣẹ́ nílùú London tó jọ́dọ̀ àwọn ìyá aláàánú ní ń gbé ká. Ibi ó bá ti lówó sararin dín lórun ba. Bó bá sì wọ Naija tó bá ti kí lẹ́yìn ọrùn dẹ́múdẹ́mú ẹ̀gbọ́n ti London dín náà láwí láì mọ̀ pé bàbá ńlá jí gòlò lọ ń kú wa. London ńlẹ́ o ìlú tọ́lẹ̀ ò lè gbé. Ìwọ ara Naija tó bá ló lágbára ìwọ gbaṣẹ́ tí ń bá mi ìdìwọ́. Kátẹ́bẹ́ẹ̀dì lásán ní jẹ́ bẹ́ẹ̀ mo kà mọ̀ pé o lè tẹ́ 18 kí wákàtí mẹ́jọ rẹ ó tó pé. Bàrà àdúrà fọ́nrán lóṣẹ́. Bí jẹ̀dí bá ti ẹ̀ ń yọ lẹ́nu ò lè tẹ́ mẹ́rin. Máa yín mú mbẹ́ o bóyá wúruwúru bó o ti tẹ́tí lé rẹ lórò pàǹbá wí. Ẹlòmíà lára London ò fún lówó tó pọ̀ á sì yá ń wèrè láìla. Ńgbà tí ó mọ̀ pé owó ojú eégún ni wọ́n ń pa lọ́hùn-ún. Abẹ́ ìwú bí wọ́n ti ń ṣiṣẹ́ ni. Cleaning job láago mẹ́fà sí mẹ́jọ ń kùtù àárọ̀. Cleaning assistant ní orí ṣe ń bòmí láago mẹ́sàn-án àárọ̀ sí márùn-ún rọ̀lẹ́. Tó bá jẹ́ ọkùnrin ni kitchen porter ni sami tiwọn. Àyè ìsinmi ò sí jagun kúrò níbi iṣẹ́ kejì kò rẹ́ẹ̀sì ó tún gbà kẹta lọ o. Cleaning ló náà tún lọ ṣe láago mẹ́sàn-án sí mọ́kànlá alẹ́. Tó bá sọkùnrin tó lákì kanjú tó mọye gbèsè tí ń dúró dé ńlé àti ẹnu tí ń bọ́ yóò gba bí iṣẹ́ ẹlẹ́ẹ̀kẹrin lọ́mọ́jú kẹlẹlẹ ti ṣiṣẹ́ ọdẹ. Bó bá ti dé láfẹ̀mọ́júmọ́ ìnáró ò sí ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ ni ó gbódó mi o. Kó ti asáré bomi sórí. Kó tètè tó yá gba sísò etí tí ń lọ jí ṣe ni. Èló ló wá rò wípé wọ́n ń gbà tó ń bá wọn yọ kakulétọ̀ sí. O mọ̀ wípé bí ṣe ń gbà kò sọ́fẹ̀ẹ́ yóò sanwó iná sanwó omi sanwó gáàsì sanwó èmi tí ń mí sí mú sanwó fóònù. Bótọ̀ yóò sanwó bó su bó ṣe tọ́ sí san owó orí wọn bíìlì bíìlì ni ò jẹ́ lómi ò lè wálé máa bí. Èyí tó wálé ó rọjú fún ọ lówó ó tún bínú sí. Àbíṣe kí assistant tí wọ́n pọ́n lé pé nọ́ọ̀sì ni wọ́n rò pé ó fẹ́ ṣètòrò gbọ́pọ̀ lówó lórí. Wọ́n ní bíyín gbìtọ̀ lè jẹ́ bá. Ó ní ṣe bẹnu kágbègbè kágbètò àti bíbí àwọn arúgbó ni. Káàdì pampers sì di èyí tí ọba lè dìde bá àti di tọmọdé. Èmi náà rò pé ò lè. Ṣùgbọ́n jọ mo bọ́rẹ̀ mi obìnrin kan délé arúgbó tiẹ̀ ti ń dìde fún. Ó ti dìde bàbá ìtàn ti kàtíkè sí. Pampers ló fi ń pọn lọ́wọ́ àfi fẹ́. Ìgbẹ́ gbóná ọlọ́rin ni bàbá tó fọ́n bóde o. Gbogbo ọwọ́ ọ̀rẹ́ mi àtojú àtàyà àtàṣọ kìkì ìgbẹ́ni lórúkọ alẹ́ kankan kan mo ní ìyá lámọ́rin
lo ti ma wa lara nta nfara ronu o ya ni iru owo bayi ni won fi ranse ti onile ti wo to nsagun si won o abi se toilet fifo ni won tori re sadua visa ori re o je ko bosi ko ti e le ri eyi to gbo leri die ti se public toilet o mo pe Jesu ki se muslimi anabi hallelujah awon igbe gele te gele ti olorisirisi kolo bi epe ti rin oho igbe mo ni won la flush re lolo tomi tomi to fi flush re ni okun le re re o tun di se gbigbon tinu wc ta joko le o tun ko olohun ni bi lo oyinbo to mo ntoju ma ri ti fi glove sibe ko fi bowo ofe o oko o like ise lewon owo lo fi ko gbogbo gbe bodi ko to bomi si o ti ni dede bomi si ban na o afi to ba koko fi owo re to fi nje yo gbogbo pad ta won obirin fi se alejo sibe teje teje ti nkan sososo ti won fi tele ebe ti ndi omi lowo emi laye mi oyinbo ti san wo ya fun dudu man ti won se owo to ni ri bi na le won o ni san fun o oju lo fi rowo tax ati bill ti gbe gbogbo re lo won mo fun o iwon ti o ku ngan o ri pe ko yo ta so le ngba ta won na iwo eyi ti o ku ko ma fi je ni ko ma ba ku ko le se eru si fun won daada milk ati bread nu kan le iru owo ile nikan ti le jo pe ko ba won ma fi koli lo tori aini wi o le ja won wale o wa joko te owo onna wa n ya foto ile onile ranse onile ti eni lojo to wu gbo pe lo n pa ranse nlo to n sagun pe o ma le wale mo o fi agadagodo ti won ni otutu lohun eleda re oni ja won ye gbogbo ko sori re epe ko o foro rora wo ni o adi afala sokan so ta ni o fi se sara Europe nle mo ke ati wa taburu re ti n ja America o ba mi ki on dabo awon ilu ti iwe igbelu ti n fa ipinya laarin toko ti yawo bi pe won ti e fi pe divorce si sedale London ni 1 out of 1 million ni marriage ti bara won kale tori pe yawo san bill bi toko ni oni teri ba fase bale e mo owo yawo n gbe pe liju toko lo ni mobirin mi sori bembe soko si mi ni yawo kan na o sori lenge lenge ya kan titi mo ni fi lele fun re fe ya laanu ngba won obi sori meja bo si lohun re lomi ti o fe npata pin re odun meji na ni yo yorun agbejule lomode gbege lera omo di merin baba meta ojo waju ya lamarin mi lese emi logologo o doju ale kalaburada o to mo peru ni o oye won yo ye won lola iwo ko ti yawo re fonu re lato npun gbiyanju iwe igbelu ni o ti jo won de o aje mo kan ku lara re ko fe lomi titun o ti mu se se libo mo ti n ba obo ti bi je bi lebe mu clean kan o ti tori pe ko ide be ni eni to dawo iya fun won jo ni so ti de ma reti ro nbe o ba to be be London le mu ki o ilu ti an ti n ko mo lari fin afi bi epe bi edi bomode ba fe te phone bo ti wu ko kere ko magbon to ibi number 999 lowo won lo olo ni npin lai mo won to ma npe bi obi yin ba na yin e polopa o awon ebo si na mo ti en o omo dudu ni won fe ko leko to ye ko oroko omo ko ba se rupe na ni gbo mo labara ni di lasan le meji ewon osu mefa ntori ki ani rada da bo nku e bele ke ta ba sele o lomo lai manu omo domo lomo ti won le fi si eru lojo waju ni die ninu ntoju awon eyan wa nri ngbogbo ilu oke okun ti won yari lonu o bi won ba wale sine ma ki won ku ise e ma ki won ku roju ni bi won ba fowo ranse si o ma na bi won si fe ona ni dakun o ma gbowo won je o ma joko lowo won dabo o gum powder ni ma joko le o ma si sagun si won o na ti pe won na bimo agutan to mo re sonu lo ra won eyan wa ti n gbelu ibo o oni nkan nbe ebe lo to